Abe glory, Olorun Mustafa, mi o la laro. Wa sore emergency. Nipa ta ba de ikolo re pada o ma da be ko nla nla ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare padra fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku oya to buku fun amen je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi e gbo ikede ni oni Saturday ope ose Matria Bajoria emi so aso tele taye wi pe ire ope ose o ma te olowo amen ire waju o ma te olowo amen lati eje yo te olowo amen lati apato yo te olowo amen lati alafia yo te olowo amen lati gofere ani agbaye olowo a da olowo amen o ma ra anugba amen se imale atorun wa o ma te mele tona amen ko aye re ko pa lori amen yo se se wa so pe be mi ki ko aye ko wa si o pe ba de ra anugba amen oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP Baba Shebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Baremo Idiobi Airport area ni Ibadan. Oruko Jesu loro jade la se tele wipe ma se bi oba Abuja to wa yi o odi dandan iso di alagbara yi ni fo ma bo Abuja fire for fire crusade sani o agbara to ma mu ese bi oba Abuja yi ode Abuja fire for fire crusade sina to siwaju oluwa to do awon tare run la ma peso kale ati jogun to nbe fera si o tare ma se fire for fire la kuri so ja lagbara la yi o o ma mi gbogbo Abuja jigi jigi bere lati Monday November 22 titi wo Friday November 26 onu yi Papa Grand Saint John Paul 2 Catholic Parish opposite Federal House Kubwa Expressway Kubwa Abuja lo ti waye o bere la go meri role lojojumo lojo mararu gba ko oni soje agbaye ni Apostle Dr. SMO Mustafa JP Baba Shebi Obambo lati sise wo ni pelu awon eko ati ruju Olorun to ma wa nbe wa gba adua ko gba mọdun lowo Oluwa egbo bo so aso tele si aye re orun ko tan imole saye amen imole orun o imole orun o imole orun o ko ya ko yi oka amen wa di asegun amen yesu oluwa wa amen mo ki mo to gba mi pe akojumo one loruko jesu anu lati orun wa o ma sele kan yo fun o amen wa se bi oba amen o jide safia bo so adupe o e ka ro nbe o ojumo risa amo ti wa de abala la be ni o e ba wo number 1 koto wa be so eni olorun yi so wo pe won fun lebun ni oju ala ebo loju ala be ni so iru ebun wo alakoko ni olive oil okay elekeji ni albosa meta albosa meta o le ni e wa so fun won pe mo be ra won nkan yi ni 140 naira o de taji o de taji si be now eje ka tu loko kan olive oil yen ti won bun o tumo si alaafia ati agbara alaafia ati agbara o se ko won ta sori eko tan ba ta sori e oto niye sugbon won bon ni now ekeji o wa je albosa iye tumo si lara to ba ri albosa loju ala iru eni be awon eyan fe ma se ilara e sugbon won fo ti so fun oni pe won fun oni emi gigun o ma ni emi gigun laye itumo yi ni niye nitori na ko lo ma gbadura ogun ni lara kolon ko bo segun e ko le fi gbadun ojo aye re loruko Jesu ogun aye o le bori e amen ba mo te lo mi ransha ni anushi ohun gan ni ojo ala tori wipe won lu oko afesona re ni alugoju bole olohun de taji o de taji ikilo lo ma se fun ransha na ke ma ba gba oju re to le to je wipe o le ma je ko le dide kia kia awon gbagbaju kan wa de pe ta ba gba kan lowo eniyan o le dayan pada seyin so yo ki sara ohun ko to ba jo mo bi oworo owo ni akoko yi
lorukọ ni ogun aye o ni bori e ba mu te lomi eni olorun so pe loju ala ohun logan joro ni ohun bo sita olorun wa ri yin ati awon eja ti won ti ku yin ati eja to ku o ni ohun ati iyawo ohun awon lanfani ati mu yin eda ni tawon be fi tanji soju aye soju aye na loju ala eja to ku be ko fagbara dara ni oju ala ta ni pe yin o si nbe to pe eja laso ni oni tumo to yato ṣùgbọ́n yẹyẹ tó wà ń bẹ̀ àti ẹja tó kú ẹja àti yẹyẹ kò yẹ kó di òkú ẹja so kó gbàdúrà lórúkọ jésù kò ní pàdánù rere èyí ni ó nílò àdúrà yẹyẹ lójú àlá téèyàn mú dání náà kò fagbára dára lójú àlá gbogbo omi tó bá jẹ omi dídì lójú àlá ó túmọ̀ sí wípé èèyàn máa ṣọ́gù lórí kankan kò tí ni pé yóò tẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n mo gbàdúrà gbogbo ìnira láyé ẹ̀ ó máa di ẹ̀rọ lórúkọ jésù àti wá àtìyàwó ẹ̀ mo ló máa di ẹ̀rọ ẹgbẹ́ tó wá fẹ́ gbọ́ mi mo á fẹ́ gbàdúrà yìí mo dẹ̀ fẹ́ kọ́ gbàgbọ́ èmi sọ̀rọ̀ bí wòlé ọlọ́run àlàyé bí ìwọ bá gbàgbọ́ gbogbogbò ìdíwọ́ nínú ayé rẹ lórúkọ jésù ó yà kó gbiná àwọn adáṣẹ́gun jésù olúwa ọlọ́run mustapha mi ò lála paro kankan wá ṣoore emergency kílẹ̀ òní okoto sọ bẹ́ẹ̀. ọlọ́run mustapha mi ò lála paro wá ṣoore emergency kílẹ̀ òní okoto ṣù. ẹgbọ́ mo sọ̀rọ̀ bí wòlíì ní orúkọ jésù ti nasarati ayé rẹ̀ á dìde. a máa gbàdúrà ìgbé dìde lónìí torí pé ìkorò yóò fi ayé rẹ̀ sílẹ̀ ẹ mọ́ gbàgbé pé olúwa ní ká gbàdúrà ìgbẹ́dìde for 70 days ó dẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ bó dẹ̀ mọ̀ pé gbogbo tí ò jẹ́ kó dìde tá a ti gbàdúrà lé lórí lórúkọ jésù yóò fi ayé rẹ sílẹ̀ wàá dẹ̀ dìde wàá dìde ọmọ rẹ̀ á dìde ọkọ rẹ̀ á dìde aya rẹ̀ á dìde ayé rẹ̀ á dìde tó jésù olúwa wa lórúkọ jésù ó rí àlùgbà mo fẹ́ ká wọnú àdúrà lọ ṣùgbọ́n lánàá àti jẹta mo ń bá ọ̀rọ̀ odò márààbọ̀ mo sọ nípa ntí à ń pè ní odò pé odi di ènìyàn ní odò ṣùgbọ́n wọ́n sọ de kíkorò ọ̀pọ̀lọpọ̀ ẹni ńlá àwọn bọ̀rọ̀kì ní ènìyàn tí ọlọ́run dá ní ọlọ́lá ní ayé ní ò farahàn torí pé wọ́n ti fi ìkorò sí ayé wọn odi di odò tó yẹ káwọn èèyàn wọn máa bù kí wọ́n máa mú àràbà ńlá tí èyí ó dúró sí ẹ̀ka rẹ̀ tí ẹranko ọmọ jẹ ní abẹ́rẹ́ tí ò dẹ̀ ní mọ̀ lára lọ́lọ́run ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣùgbọ́n tí wọ́n bá ilé fi ìkorò sí irú ayé ẹni bẹ́ẹ̀ á dẹ̀ sọ wọ́n di aláìmọ̀ọ́ṣe mo sọ nípa ìlànà náà a máa tẹ̀síwájú kí ló padà ṣẹlẹ̀ sí odò mara irú ìrìnàjò wo ló ṣẹlẹ̀ ẹ jẹ́ ká wò ó nínú ìmọ̀ àti bẹ̀rẹ̀ nínú ìwé exodus yẹn ní orí 15 ẹsẹ̀ 22 a ó wà tẹ̀síwájú láti parí ẹ̀ lónìí ẹ kàwé kí n bọ. Ó sì ké pe olúwa. Olúwa sì fi igi kan. Nígbà tí wàhálà bá dé olúwa la máa ké pe àwọn èèyàn kùn sí Mose wípé kò mọ sómi láti ìjẹta nígbà tí nǹkan ò bá sínú ilé baálé náà ni wọ́n máa ké láti pè pé nínú ilé yìí kò sún jẹ mọ́ o so Mose ni wọ́n rí ni wọ́n pè òun náà wá ké pe olúwa lèmi fún ọ sọ fún ọ pé ọ́n láti mọ bá ṣe ń ké pe olúwa bá ṣe ń gbàdúrà ọ́n láti mọ̀ ọ́n ọlọ́run mọ̀ ọ́ ìwọ náà dẹ̀ sí kí ni o ò dẹ̀ sún mọ́ ọlọ́run láti mọ ọlọ́run bíbélì pé àwọn tó bá ti mọ ọlọ́run wọn ó ṣe iṣẹ́ agbára kò ń ṣe wòlíì kò ń ṣe àfa kò ń ṣe babaláwo bẹ́ẹ̀ sì ni kì í ṣe pásítọ̀ kì í ṣe evangelist ohun tó wù ni pé ẹnikẹ́ni tó bá ti mọ ọlọ́run ó máa ṣiṣẹ́ agbára so ọlọ́run bá ẹ̀wọ̀ gangan sọ ọ́n láti mọ ọlọ́run tó bá mọ ọlọ́run ọ́ lè ké pé ẹja pé bí wọ́n ti ń pè é ó dẹ̀ máa dáhùn bó ti máa dáhùn ọlọ́run ń bẹ bí ìta àtijọ́ àwa la ò ṣe bàbá bí ìta àtijọ́ tó ọlọ́run bẹ bí ìta àtijọ́ ìwọ ló máa kọ́ bó ṣe máa mọ̀ ọ́n tó bá ti mọ ọlọ́run ó ti tán àwọn yẹn wọ́n mọ ọlọ́run ni tó náà kò sí tí wọ́n lè ṣe jùlọ wọ́n kígbe tó wọ́n kígbe láti pe wòlíì torí pé àwọn kọ̀ǹdíṣà kan wà àdúrà máa ń dé gbèdéke kan tó yẹ pé
wa wa nilo woli ni kori ta ye won nilo woli won ki pe la do ba woli pe saanu wa e gbo mi raburi ke naya gbogbo ikoro aye e o pe ma de ba loni ha be igba to wa te pe olorun ki lo sele oluwa si fi gi kan o nigba to pe olorun iyato nu woli ati en ti se woli ni e adu abade teji kan wa nilo woli tori pe ni akoko na won ti nilo iran won ti nilo afotele won ti nilo kuwo mo ti a le se won ti ro mi already but omi o se mo nigba to kepe olorun olorun wa fi gikan han an tan pe ni apere igbagbo niyan olorun fi gikan han mose yes nigba ti o si so sinu omi na o wa mo igi yen o de so so mi yes omi si di didun loju ese omi yen de di didun e gbo mi dada igi yen o si se wa be o sorry if it is problem e wa solution wa legbe if it is problem e wa solution wa legbe nigba ti awon omo woli ni the same second king yen e mo to sele ni won so ake sinu omi second king chapter 6 won so ake won sinu omi won mama o o fe gege ni o o de yo o de jaso mi o mo kan ti won se oni won gege tutu wa won de gege fun o de ju so mi a kenye de o ti kini o o de wa soke igi tutu o de lo si isale ni ta pe ni woli ni e the only kori ta ti oran ma de teyan ma nilo woli beni ibi ti oro e de bayi olorun gbe woli kale fun e ja wa jo gbadura ko gbagbo ninu kan ti a nso lowo lowo yi to ba ti le gbadura solution lati de woli so fun o pe mu eleri dodo ka jo gbadura ati be adura yo lati ojo Monday onden ni agbara ma tribe na gaba awon eyan ni eri lai ti pari program won de ti sendi eri awon kan to bere sin sele ninu adura yi dandan ni ki won na ni testimony o gbodo ni eri lori oro re lori oro yawo e lori oro omo re lori oro oko re o gbodo ni eri lori oro se o gbodo ni eri ikoro gbodo fi aye e sile eleri dodo ni oluwa ka mu enda soke bawo bi na yaka mo pa ni ase gbogbo ikoro aye e loruko Jesu o pe ma de ba wo o pe a de ba wo o pe a de ba wo o pe a de ba wo a ma ti de bi adua kai o wa gba adua kika o gba adua tori pe adua ni gba agbara o ki gba woli yen mose o ke pe olorun bi pe ni pe e ke rara ninu bi gba adua kiki gbe soke ni awon o ma gbo egbo ni nigba to ba kokko si mose o ni mo gbo igbe awon eyan mi gbo mi dada olorun fe gbo igbe re a o popo a o gbadua mama se bi o ba e di amore e ja wonu adua kilo jasi lati bo lati mo pele mo ri se I don't know what I'm saying. I What is your operation? You are not shell. I want to know what you're doing.
Ipo ti mo wa yi o temi lorun ni mo se wa
ipo ti mo wa yi o te mi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba e di amore paye ba wa ko dide duo wa wa so fo eledumare oluwa fi agbara re gbe mi dide o ya duo o ko jesu o ko jesu o ko jesu eh no ana se ya ba o ya ga re to te duro ni to ni duro Oh, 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 oh,
mo gbagbo pe leyin adura yi o loruko Jesu wa ni testimony amen ise kan be to se to ba ti di asa le oni o ma ka sound 1 si eleri dodo yen sound 1 lo ma ka si eleri dodo yen ni ale oni to ba wa di iri owuro lola a wa to sona be si ni mo mo nkan to daju owo olorun ni mo gbe eyan ga o mo fa eniyan yo kuro ni ofe aye owo oluwa yo sawari re amen aye ra gba ya nko amen o ma be aye re wo amen itara yi pada amen o kore ayo amen olorun a di olade amen ilere awon ase amen wa de se bi oba amen be ni yori amen yesu oluwa wa amen la gba olorun gbogbo practice wa pata ni akanse adura yi yo ti sele ni ona gbo mi to ba wa lara awon ti o ma wa program o ni ti lo elere dodo ti e ni aro la ama se program ye laaro la sugbon iwo jo pe o ba nbo ni program ni ola make sure pe o ti lo ti e ni ola loruko Jesu wa ri adogba amen isoji omi adi o nte siwaju ni asale one ola ni yo pari eni kan gbo mi aran mi si obi woli loruko Jesu aye re ma ladun amen mo ni aye re ma ladun amen eye te wa labuja e ku mura woli kan le ko gbagbagba emi olorun ti so kale owo agbara olorun o fe tu aye re se to ba wa labuja abi o wa ni agbegbe re e mura ka pade ni kubua ni papa gbadie ibe lati pade o de ma ni agbara e gbo mi gbogbo agbara to ba lohun fe da oduro loruko Jesu orun ma ba wi amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen ri ase fun amen wa de se bi oba Jesu oluwa wa amen send the message here sorry number 08082088888 loruko Jesu wa ri anugba amen won ba fi si olokan lati support the program yi abo fe san idame wire call number sele 3032670285 Mustafa Solomon Muslima Gbejade ni Fort Bank loruko Jesu aye ra dide gbogbo e te support program yi te ran program yi lowo te je oduro ah emi so ni oruko oluwa bi pe aye re o le duro soju kana amen mo ni aye re ko le duro soju kana amen o ma teswaju amen o ra ma teswaju amen o ma teswaju amen o ra ma teswaju amen o ma ri se amen o ni ti amen o ma pe yin wo amen fe se ko ti sagbara anu abide saye amen lo wa abide saye amen wa de se bi o amen olojo e bi oni ati e te se wedding anniversary mo gba dua fun yin loruko oluwa aye re ma form amen pe yawo ra form amen aye ra dide amen o ma dide amen de se bi o amen ya pe da gbe si mo mo bere ni ere dodo yi me kura baloka dazo ina baroka mo bere fun agbara anu ati aseyori ati ado lati orun wa loruko oluwa o ya ko wonu e ro amen aye re ko ma so fun wa amen ko ma so fun yin amen ko ma so fun wa amen ko ma so fun yin amen ko ma so fun wa amen ko ma so fun yin amen ko ma so fun wa amen ko ma so fun yin amen inu leyen loruko yin yo ma so fun wa amen yo ma so fun yin amen e ma ri na amen e ma ri lo olorun ati owo so re amen ati owo si o re amen ni fowo so tai amen ti o ni mu o amen ise ra dide amen aye ra dide amen ona nla fun amen ina lo wa dide amen lo wa di ibi ti won ti ko ti won ma pe o pada amen ko lo won ma pe o pada amen lo na bi aye re wo ko ra jade awon ra ta amen be ni yo wa de se bi oba amen mo to ba lo pe afa wa ye je ko ya si amen e gba ra ko wo nu amen lo si ti agba amen lo si tu si lo amen lo si dande o fa e so mo pa to ye jade amen fa la fia amen se ti baba amen mo te bi mo yesu oluwa wa o wa ko ju se nikan o so fun pe Emi kanga le ri kan Loruko Jesu loro jade la se tele wipe ma se bi oba labuja to wa yi o o di dandan isoji alagbara yi ni fo ma bo abuja fire for fire crusade sani o agbara to ma mu ese bi oba labuja yi o de abuja fire for fire crusade sina to siwaju oluwa to do awon ta re run la ma gbe so kale ati jogun to nbe fera si ota re mo se fire for fire la kuri soja na gba
Catholic sọdún yìí. Papa Grand, St John Paul II, Catholic Parish, opposite Federal House, Kubwa Expressway. Kubwa Abuja ló ti wáyé o. Bẹ̀rẹ̀ lágo mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ lọ́jọ́ márùn-ún gbáko. Onísọjí àgbáyé ni Apostle Dr. Sẹ́mọ̀ Mustafa JB Baba Ṣebí Ọbànbọ̀ láti ṣiṣẹ́ wòlíì pẹ̀lú àwọn ẹ̀kọ́ àti irújú Ọlọ́run tó máa wà ń bẹ̀. Wá gbàdúrà kó gbà ẹ̀bùn ọdún lọ́wọ́ Olúwa. This round, I is a tough issue. The sickness and you, oh, no, you call, no, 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 ask me, but ask me. Come back, one just believe. Yeah, it's on your good daddy. Let us see us come out. Listen, and to you go on in your that's in the very manifest. Oh, man, so long on it. You will move to the heavens. Your door of mercy is open.